ṣé o mọ̀ pé wọ́n ló sọ oní Lizzy Anjorin ó lọ jí mọ́tò wọn wá gbà lọ́wọ́ ẹ̀ location ìwọ fún mi evidence irú evidence tèmi tí mo mú wá fún mi ní location tó ti wá gba mọ́tò shame mi disgrace mi fún mi ní producer tó ń produce lọ́wọ́ tó wá gba mọ́tò lọ́wọ́ mi ẹni tó jí mi mọ́tò méjì ló jí kì í ṣe mọ́tò kan mọ́tò méjì ló jí àwọn ọlọ́pàá area G àbí kí náà pé area G police station ló gbà ló lọ arrest ẹni yẹn ni wọ́n track. ẹ̀yin èèyàn mi Lizzy Anjorin ó ti jáde ó wá dìbọ́ọ̀kì ẹ̀sùn tí Portable tí ó fi sùn tí ó sọ wípé ó sí ìgbà kan tí Lizzy Anjorin yá mọ́tò wá sí location wípé wọ́n wá gba mọ́tò ọ̀hún lọ́wọ́ rẹ̀ ni oní fake life ni Lizzy Anjorin ó ń live. ẹ̀yin èèyàn wa ẹ jẹ́ ká gbọ́ bí Lizzy ṣe dìbọ́ọ̀kù ọ̀rọ̀ náà. kẹ̀dáhùn ni wọ́n gbà tí mọ́tò kìíní àti mọ́tò kejì tí ẹni yẹn dẹ̀ padà ṣẹ̀wọ̀n èmi ni mo jí mọ́tò àmẹ́ni tó ni mọ́tò ló ṣẹ̀wọ̀n àbí. Ìyábọ̀ òṣè máa gbé kéèsì wọn jalè wá ẹ̀yin ló ń jọ lójú ṣẹ́rí tá bá wọn Ìyábọ̀ àtàwọn ọmọ ẹ̀ lépè ẹ̀ mọ ohun tó ti ṣe ẹ̀ mọ tí Ìyábọ̀ ti ṣe lábẹ́lẹ̀. àwọn onítíátà ló introduce mi sí ẹni tó jí Kẹ́mi Kórèdé ni mo ti meet ẹni tó jí mọ́tò mi níjọ́ tí Kẹ́mi Kórèdé ń ṣe ìsọmọ lórúkọ àkọ́bí ẹ̀ gbogbo bọ́n ṣe wá jí mọ́tò mi tí mo expect kan tiẹ̀ sọ̀rọ̀ pé ibo la fẹ́ wá mọ́tò yẹn sí nígbà yẹn lèmi ti mọ̀ wọ́n tó dẹ̀ ní ṣe eborúkọ ni mò ń dà yìí àborúkọ kọ́ ni mò ń dà yìí ẹ wá sọ fún Arẹjàn pé kárẹjàn náà jáde kó dárúkọ bí Lizzy ṣe dárúkọ yìí kó jẹ́ ká mọ̀ pé ibi báyìí ni nígbà tí mò ń kiri àmàlà gan mi ò jalè ọmọ tó bá sọ́fà bí mo ṣe sọ́fà ní kékeré tí ò dẹ̀ sá kúrò nílé tí ò gbé pólíbàgì bí Ìyábọ̀ Òjó ó sá kúrò nílé irú ọmọ bí ò lè jalè láyé èmi tí mi ò sá kúrò nílé nígbà tí mò ń tẹ̀lé màmá mi lọ fọsẹ̀ ní my 12 ẹ lọ bèrè mi ní Fágbà níbi tí mo ti ń ṣe ọmọ ọ̀dọ̀ alámàlà èmi tí mi ì sá kúrò nílé ẹ bèrè mi ní Fágbà lọ́nà odò níbi tí mo ti fi 20 ọdún kiri àmàlà tí mo sùn ní uncompleted building ẹ lọ bèrè story mi you see there are some stories mọ́tò mi àwọn onítíátà tó dẹ̀ ní connection pẹ̀lú Ìyábọ̀ tó ní nǹkan ṣe pẹ̀lú Ìyábọ̀ Ìyábọ̀ tún gbé press fún ẹni yẹn as usual bó ṣe gbé press lọ́lé Mohbad Ládùn Liadi